bójúbójú o ọkọ ìyàwó ń bọ̀ ẹ̀yin afetílùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri ẹ falárédè sílẹ̀ nítorí ẹni tọ́kọ ìyàwó ọ̀hún bá gbámú yóò fimú rẹ̀ dánrin. ẹ rọra mí àgbẹ̀sẹ̀ kọ́kọ́ ìyàwó wọlé, ẹ rọra mí àgbẹ̀sẹ̀ alárédè ò wọlé. ìyàwó alárédè lèyí for better for worse la fi ṣe. ọkọ ti gbéyàwó ẹ̀ lọ́sìgín olólùfẹ́ mo bá yín yọ̀. tún mi gbé ọkọ mi, tún mi yọ̀, tún mi gbé ọkọ mi, tún mi yọ̀, ìyàwó dùn lọ́sìgín irú èyí wù mí, ìyàwó dùn lọ́sìgín ó tún mi gbé. ohun t'Olúwa ti join together nígbéyàwó ọjọ́ òní kẹ́nìbọ́dì ó má ṣe gbìyànjú àti put asunder o. ilé olóyin t'Olúwa ti parí ni kẹ́nikẹ́ni ó má ṣe gbéwúro sínú adùn ọ̀hún. oríire ńláńlá nìgbéyàwó jẹ́, àṣepé iṣẹ́ sì ni pẹ̀lú nínú ayé ọmọ ènìyàn, nítorí kò sápọ́nlé fọ́ba tí ò lólórí láàfin. àdágbé àdásòyí ọmọ ọkùnrin kìkì ẹ̀gbin òun àti àbùkù sí lóbìnrin tí ò ládé orí pẹ̀lú. ìyàwó tó ń relé ọkọ gbìyànjú kí o mú wà mẹ́wàá lọ́lé ọkọ, nítorí ìwà tàtà lẹ́wà ọmọ ènìyàn pàtàkì. ọlá olúwa ni kí o dìrọ̀ mọ́ o ìwọ ìyàwó. ìwà tàtà nìkan ò lè sọmọ dáadáa ya rere lọ́ọ̀dẹ ọkọ gidi lójú àwọn èèyàn sàn-án. Adenikẹ máa gbọ́, ó wà nílé àbò ròde. tí o bá ń bẹ nílé listen attentively, bí o bá ń bẹ lájò jẹ́ kí n gbẹ́ ẹ láago àlò. ìyàwó ẹlẹ́sẹ̀ osùn má ṣe rojọ́ ọkọ rẹ fẹ́nìkan nímọ̀ràn mi àkọ́kọ́. ọlọ́run olúwa ọba àṣọ nìkan ni kí o máa fọ̀rọ̀ ọkọ rẹ lọ nígbà gbogbo kí ilé ọkọ ó lè bá a gbé ọ ìwọ ìyàwó. ìmọ̀ràn mi ìkejì, ọmọ Adébíyìnpé máa gbọ́ o. ó ṣe pàtàkì púpọ̀ tó o bá fẹ́ gbádùn ọkọ rẹ my dear, má ṣe báwọn kẹ́gbẹ́ ẹ kí lọ́kọ ó ṣe. wọ́n pọ̀ lóde, àwọn ọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn bíi kówó ni wọ́n ń wọlé aláyọ̀. ìwọ ìyàwó òní má ṣe jẹ́ kògiri ìyẹ́ ó lanu kí wọ́n máa bá a wọbẹ̀ lọ rẹpẹtẹ. ìyàwó aláyọ̀ ọ̀sìngín ẹlẹ́sẹ̀ osùn ṣọ́ba lójú láìfọ àyà máa gbọ́ o. ìmọ̀ràn ni mo ní, n ò lówó tí n ó bùn ọ. àgbà tó sì fúnni nímọ̀ràn lọ síbi tówó ti gbé ń so, ìyẹn kúkú sàn ó jọ ẹgbẹẹgbẹ̀rún dọ́là. Adéníkẹ ọmọ Adébíyìnpé lọ́mọ pé olówó ní ilé ìyá, mẹ̀kúnnù ní nílé ọkọ. ọ̀jọ̀gbọ́n ilé òbí tó bá délé ọkọ tán a sì máa wòye ọ̀rọ̀ bó ti gbà. ẹlẹ́sẹ̀ osùn jọ̀wọ́, tó o bá láṣọ ìgbéraga níyẹ̀wù rẹ bó ṣe lè wù kó pọ̀ tó, kì bá àwọn kójú wúrà òun fàdákà lọ. gbìyànjú kí o rú gbogbo ẹ̀ dànù sáàtàn má jẹ́ ó kù kan. aláyọ ìyàwó òní o máa gbọ́, ránṣọ ọ̀kan ń bẹ ní kọ̀rọ̀ ẹ̀kẹ́ mi, aṣọ ìtẹríba ló ń rán, jẹ́ kí n bọ́ ọ pé kó bọ́ ọ rán bíi 20 lọ́fẹ̀ẹ́. kọ́rọ̀ ó má bàa dàbí ojú ṣáájú. ọkọ ìyàwó ìwọ́dà ọ̀rọ̀ kàn ọ́ o. wúrà fàdákà lọmọbìnrin yìí o. ẹyin gbẹdẹ ni kò gbọ́dọ̀ fọ́, ọmọ lójú sì ni kò ṣeé fi ṣàwàdà rárá. ọkọ ìyàwó wòdòdó yìí dáradára, òdìndí ọmọ ni, kì í ṣe bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, àpò ìfẹ́ sì ni pẹ̀lú. arẹwà tá a fi fún ọ kì í ṣàpò ẹ̀ṣẹ́. Ibrahim Ajani ọmọ Kọ́lápọ̀, ó dá mi lójú pé o mọ rírì aya gidi. lọ́lá olúwa adániwáyé á jẹ́ kílé yín ó já síre, ọ̀rọ̀ yín ò ní dìbànújẹ́. ire owó, ire ọmọ, rere lójú owó máa ń rí lọ́jọ́ gbogbo, ọ̀rọ̀ yín ò ní dàkọ̀tì. Balikis Adenikẹ ọmọ Adébíyìnpé, jẹ́ kí n bá ọ délé àwọn bàbá rẹ. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbínjẹ̀karahun, ọmọ àfikarahun fọ́rí mu. Ìbàdàn kúrè, ìlú òjò, ìlú ògúnmọ́lá, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. ǹjẹ́ mo wí tòní ná bí orin ọ̀rẹ́ mi kádániwáyé ó jẹ́ ń rí tún tó bá di lọ́la. àmọ́ nítorí ọ̀rọ̀ onílé ẹjẹ́ ń sáré forin ṣàdúrà kan. ẹkún ní ń pọ́n wọn lójú, òṣì ní ń pọ́n wọn láṣọ. ẹ̀yin tẹ́ ṣàmì ọ̀rọ̀ yìí ń lẹ lórí àdúrà tí mo ṣe gbogbo apáta, a ò ní fojú sunkún, a ò ní fòṣì lùgbà. ẹ wá pẹ́ mọ̀mọ́kọ́ta ló wà nínú ọgbà náà báwo. èmi lọmọ tẹ́ ẹ ní mo dúdú tí mo ní mo fi dúdú jọ yín. mo fi pupa jọ̀ṣọ̀lá Adélékè ọjà ìbò tó kọ pélé tí pélé ń dán mọ̀ràn ìmọ̀ràn mi ní jọjọ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. àwọn bá ti páàrí láàwí
èmi la Akewi Agbaye Akẹkọọ Akọka níbẹ̀ òun ni Sherifdeen Babatunde ọmọ baba lójú ogun. ìkọ́ni mímọ́ lókun ọ̀la kí n kúyà mọ́ níkú ariwo yọkọ̀tọ̀ níkun àwa jìfà ìgbà tá àjìfà mọ́ níkun àwa kú pẹlẹbẹ mi lọ́ọ́ máa gúnyán tán fòdó bomi epo.